Nínú ìrìn àjò ayé, bí oríṣiríṣi èèyàn ṣe wà nínú ayé, oríṣiríṣi igi oko ó wà nínú ayé, oríṣiríṣi ẹran igbó, èyí tí ń fàyà fà, èyí tí ń fọwọ́ fà, èyí tí ń fẹsẹ̀ rìn, oríṣiríṣi nǹkan lọ́lọ́run dáánú ayé, èyí tá a lè fojú rí, èyí tá a lè fojú rí. Àwọn nǹkan tọ́lọ́run dáánú ayé, èyí tá a lè jẹ, èyí tẹnu wá gbà tá a lè jẹ, èyí tẹnu wọ̀ gbà tá a lè jẹ, oríṣiríṣi lọ́lọ́run ló dájú sínú ayé o. Mo lérò yí pé tẹ bá wo aláǹgbá yìí, àwọn Yorùbá máa pè é ní ọmọ onílé, ọmọ onílé. Aláǹgbá yìí jẹ́ aláǹgbá tí máa báni gbénú ilé. Ara ògiri ní sì máa dúró sí. Aláǹgbá yìí wá ó yára on the fast ní gbogbo ọ̀nà. Ó gbọ́n ó yára púpọ̀. Tí èèyàn bá ti ń bọ̀ wá, ó ti mọ bí tẹ́ ó ti mọ ohun tẹ fẹ́ wá sí fún. Ó sì mara fi pamọ́. Tí ọ̀bá jẹ́ pọ́lọ́run ṣe tọ́tọ́ fẹ́ pa, ìwọ tọ́ fẹ́ pa gan ó múra dáadáa. Kó tó ṣe kọ́rọ́ báyìí, ó ti lọ. Kò tó ṣe kọ́rọ́ báyìí, ó ti lọ. Ṣùgbọ́n ni wọ́n bá gbọ́n fẹ́fẹ́ tọ́ yí ara bí òun náà yóò rí pa. Aburú wo ni ń bẹ lára aláǹgbá yìí? Rere wo ni sì ń bẹ lára rẹ̀? Aburú ara rẹ̀ ju rere rẹ̀ lọ. Àwọn ọ̀jọ̀gbọ́n a máa lo ọmọ onílé yìí fún àwọn ètò kọ̀ọ̀kan, ètò kọ̀ọ̀kan. Iṣẹ́ ẹbú wo lòun gangan wá ń ṣe nínú ìgbésí ayé ọmọ ènìyàn? Mo ti sọ fún wa nígbà kan yí pé àwọn ẹranko kan bẹ nínú ayé á kà wọn fún wa ní kọ̀ọ̀kan èjèèjì. Nínú wọn àti kọ́kọ́ dákọ aláǹtakùn tó lóyìnbó ń pè ní spider. Tàti tí ó yé wa yí pé aláǹtakùn o, ọwọ́ àtẹsẹ̀ rẹ̀ mẹ́jọ ni, ojú mẹ́fà ló ní. Bí aláǹtakùn ti ń ṣiṣẹ́ aburú náà ìgbésí ayé ọmọ ènìyàn, bẹ́ẹ̀ náà ni ọmọ onílé lòun náà ń ṣiṣẹ́ aburú. Ẹ rí ọmọ onílé, ọ jẹ́ bí security fún àwọn ẹ̀mí òkùnkùn. Ọmọ onílé a máa báni gbénú ilé. Àwọn ẹ̀mí òkùnkùn a máa lo ọmọ onílé dáadáa láti máa fi mọ́nítọ̀ ìrìn àjò ayé olúwa rẹ̀. Wọ́n máa ya ènìyàn lẹ́nu o, wí pé òun ò sọ fẹ́nìkankan pé òun tráfù. Ṣọ́mọ kan sọ fún yàn pé ó tráfù, inú ilé rẹ̀ ló sì ti ń rò. Yọ́ wá yọ̀ lẹ́nu pé báwọn wọn ṣe mọ́nítọ̀ rẹ dé ìlú tọ lọ ní fífà tó fi jẹ́ pé tẹ́lòmíì bá rajò tàbí ọ lọ ṣe bísínẹ́sì nílùú kan yọ jẹ́ pé bó ṣe lọ bẹ́ẹ̀ ló ṣe bọ̀. Eléyìí wà lára àwọn ẹranko tí àwọn ẹ̀mí òkùnkùn máa ń lò láti máa fi mọ́nítọ̀ ìrìn àjò ayé ènìyàn.
inu le ti ayara ko iba po si iyan mo nile yi gbogbo won ti eni to nile yen ba nse kete pe ni o ma sa won emi okuku ninu shop yin ni inu moto yin ni inu ile yin ni gbogbo bi te ba ti ran mo nile yi ale pa ni kan ma le ogbo o de fast ale pa ni kan ma le awon onile nibi to burude ti awon emi okuku ma fe fi ami si yan lara wa kan ri po sun o ni meni to kola si o lara o ni meni to maki ara re omo onile yi ni won ma ran iwo le ma ni pe ah iro ni o ko ri be o awon to ti sele siri ni won le so fun amoye yan lo ti sele siri o to epo o je ba mi yi ni jo keji ami yin ni gbe kaakiri gbogbo bi o ba de won ma lowo aye wa lara re iya o le ma sele si wo tori pe wo ti di atako o ti di atakoro wonu adu so wa le gbomo re wo be tori awon omo re nko te ba ti rin ninu ile ko sibi ti won ki farapamo si ati ninu store ni ati ninu toilet ni palo ni yara ni master bedroom ni ko si le eni ti won ewa o kokoro yi ko si le eni ti ewa o iyan o omo onile yi o ile oba won wo be ile ojoye won wo ko sile eni ti won o le wo ko fun mi gate ile ju be lo e mo so be fun omo inile ama mark sare yi won ma ran lati fami si yan lara ami okukun ni wonu ile aye eni kokan wa o bi egba ti yan ba sigbere sara lo mi onile ma ko ila si yan lara ti o si ha ketepe kilawale fi bombe ti o je bi home remedy wo to ba je muslimi ma ka kursi jo ma po ma ka so ko ma fi para wo te ba se muslimi apo wo de wale dasi ti o de general ewe kan be won pe ni ewe esuru tabi esuru gagagagaga esuru pupa lori ni o abi esuru funfun to ba wa ri esuru lo bere lodo awon elewu omo pe iwo fe ra isu ego isu ego yi igiri ama legun lara so n go bayi ti a ba fi owo kan isu re yi ti a ba wu to ba kan lara ma hun yan lara o le doruko teyin pe lodo titi oto ni o ama ba pe ni isu ego a wa gun isu yi bo ba ti je isu lori ni bojo funfun lori bojo pupa lori ni gun ko se lom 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 oti gwo sise lamulamu awa awa eku obo ogun papo mo ewe igi nla ogun papo mo ewe ma fowo kan mo mi ogun papo mo ose to ba wu oni ko fi ko e ma fi wenu le ko si won mo onile o se fun yin kilawi eleyin fe fiturari orisirisi ona te le gba ti gba lọwọ ogun ọmọ onile ni mo n ka fun yin eyi ti mo kọ ka je eni elele keji ọlọ wa ewe eyi ọba òun náà la n pè ní afẹ lóru òun náà ni jẹ ajẹ òfòlé òun pẹlú ewe má fọwọ kan mọ mi pẹ̀lú ewé kílẹ̀ fi mi ṣe ọwà bọ́sẹ̀ ti gun yẹn àìgùn kúná ọwà rẹ̀ àlùbọ́sà sí àlùbọ́sà oníṣù ọ̀rẹ́sì ọ̀sà tí ó gbẹ máa fi sínú ilé kò sí wọn mo nílé òsè fún un dúró bẹ́ẹ̀ ó dé ìwọ̀ fún un kò lè lágbára kódà ẹ̀mí òkùnkù kan ò lè wọ́bẹ̀ odi melo odi meji
o de melo se o de meji elele keta lo wa omi okun omi osa omi to me to ba tun je omi odu abalaye omi to ba je omi odu abalaye o wa o de melo o de meta igba to ti wa wa yi wa mu epu obo ogede ominu eyo kan igila ogun papo ofoseko to ba wa we ori okuta la duole to ti we to ba ti we lori okuta o se wa to ba we to o se awo bata re o de le wo bata ko fi gori okuta yi be ko ba bo sori omi fo soke ni wo lo ma le ki ota re gbogbo eyin te ba lo omi yi omi meteta yi e da papo sinu omi te ba kan to wa nle mi o omi ile ma busara to ba wa ri omi meteta tolorun ba sanu re to ba je pe ilu to ngbe omi ori apata ba nbe tabi omi ti nsun lati bi apata to ba le fi wi ose yi oton ohun lo ti edaju gbogbo en to ba lo yo baramu o anu o fomo owo o emi okuku de wo lati sami si yin lara ewo ni o di ewo ewo ni won ni fowo kan bi ti u ko mo e to wa pa bam bam ba ri be to ba ya pe kini ba po nu ile re lo wa edun ara to je original ko wa lo edun ara ikosu lom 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 egbo lo edun ara ikosu lom lom to wa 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 ewe sawore pepe to je tutu ewe origi tonje tutu epu obo ewe tude egbo tude eh oya lo gugu epon lom lom oseko omi to gbona la ma fi we gugu ode to ba wa nu ara yo bere si ni ma ja ide to ba wa nu ara yo bere si ni ma ja eni bigo ti sise bigo se o ti o ba ri oyo ma san asiri aye leleyi olohun yo gbadua wa o owo so yo deyin leyin wa owa je yo deyin leyin wa pa folohun le o pa folohun le o pa folohun le o olohun o de nikan ko ma ni lari o iyan ni o je o opolopo ni ba galaye o ogun dile lopo o ogun dile lopo o ile to gun si ba ti po I ma nira fomo ologun lati dide ni o ile ti ogun ba ti po I ma nira fomo ologun lati dide ni o generator le yi e ma ma je o wiki tani generator omo ologun le yi ni ti n staff gogo yi ni na wo omo ologun wo na ma sun o eni ba sun ko ni sun debi ogo re ogo gogo aye wa yo soro soke o 0032983298 oruko mi ni lukumona ma nadari baba ogbon omo odun aga ire le kabiti abinu eni o be leyin mi o abase mi be leyin mi o abinu eni o be leyin mi o Let it